Ah, Saheed Òṣùpá pẹ̀lú lọ́ọ̀yà Pẹ̀lúmi. Saheed Òṣùpá pẹ̀lú lọ́ọ̀yà Pẹ̀lúmi. Àwọn méjèèjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí wọn láàárọ̀ yìí. Mo sì fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó ti tójọ́ mẹ́ta níbi ìjẹta tí wọ́n fẹ́ ṣe program bóyá flag mi ni mo sáré pé mo hang sójú kan mi ń lọ mọ́. Ìgbọ́n àárọ̀ ẹ̀dá gbogbo ẹ̀yẹ bá ti ń wọlé wọn bá mi tẹ like love kẹ́sì má bá mi share program. Ẹ má bá mi tẹ like love kẹ́sì má bá mi share program. Tó bá jẹ́ pé ẹ ti miss mi lóòótọ́ ẹ bá ti miss mi tó tójọ́ mẹ́ta ni mo ti ṣe program bí ìjẹta ni mo fẹ́ ṣe program wọ́n flag mi. Mo ń fẹ́ ṣe update, mo fẹ́ ṣe program. Wa alaikum salam gbogbo ẹ̀yin brothers wa gbogbo ẹ̀yin sisters wa tẹ́ tí ń wọlé ẹ dákun ẹ má bá wa tẹ love like torí àwọn flag àwọn ẹni ẹbí tí wọ́n máa ń flag program lórí irú èèyàn wo loyalty wo ni Saheed Òṣùpá ní sí olóyè Sunday Igboho tó fi mú Sunday Igboho gbéra láti Nàìjíríà lọ sí Kútọ̀nù àìmọ̀ ní Sunday Igboho Saheed Òṣùpá. Saheed Òṣùpá gbéra ní Nàìjíríà lọ sí Kútọ̀nù. Ẹ wo loyalty. Saheed Òṣùpá ó tún present lọ́yà. Ọ̀rọ̀ máa yẹn jọ mí lójú púpọ̀ o. Ó tún present àwọn lawyers, ó tún kó lọ́yà lọ sí Kútọ̀nù. Nígbà tí ìgbẹ́jọ́ yẹn bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà yẹn recently àrí Saheed Òṣùpá tó lọ sí Kotonu ó lọ sí Benin Republic just because of ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ó lọ síbẹ̀ ó lọ wo welfareism olóyè Sunday Igboho, ó lọ wo status wọn, ó lọ wo báwo ni wọ́n ṣe wà. Ẹ wo loyalty irú loyalty la fẹ́ nílẹ̀ Yorùbá. Kì í ṣe loyalty ká máa ṣe dáadáa sí ni lójú ayé ẹni nígbà tí ò tí ì sí ṣòro. Ìtàn pè ní loyalty nìyẹn o. Tá bá ń pè yẹn léèyàn dáadáa kì í ṣe tí ń ṣe dáadáa lójú wa la lè pè ní láti máa pe irú ẹni bẹ́ẹ̀ léèyàn dáadáa. Ẹni tí bá ń ṣe dáadáa lójú wa tí bá ń ṣe dáadáa lójú rẹ má ti pè léèyàn dáadáa o. I'm telling you the fact. Ẹ bá mi tẹ love like and share. Torí àwọn flaggers àti àwọn flag program. Ẹni ó bá ń ṣe dáadáa lójú rẹ má ti ìpèrú ẹni bẹ́ẹ̀ léèyàn dáadáa. I'm telling you. Ẹni tá a máa pè léèyàn dáadáa lẹ́ni tó jẹ́ pé nígbà tí ṣòro dé tí wàhálà dé tí ìdánwò dé eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ìdánwò ni o. Ìdánwò ńlá ni ẹni tó bá máa gbà ní kọ́gbẹ́ tí ọ̀bà ní gbà ní kọ́ mọ́ gbà. Eléyìí kì í ṣe àdántán eléyìí ò sì ní kí Yorùbá Nation má wáyé. Kọ́dọ̀tọ́lá àwọn kan ti ń kórèwẹ̀sì ọkàn èmi ń sọ fún yín láàárọ̀ yìí. Orí kan ní lànà. Igba ẹsẹ̀ ló máa tọ ọ̀nà yẹn, igba orí ló máa tọ ọ̀nà yẹn, ẹsẹ̀ méjì, ẹsẹ̀ kan péré ló máa lànà, ẹsẹ̀ èèyàn kan péré ló máa lànà. Nígbà tí ọ̀nà yẹn bá wá là tán, oríṣiríṣi igba ẹsẹ̀ wọn wá máa tọ ojú ọ̀nà yẹn. Gbogbo ọ̀nà tó gba àdúgbò wa kọjá sáwa lálà. Gbogbo ọ̀nà tó gba street wa kọjá sáwa lálà. Gbogbo ọ̀nà tó lọ sọ́nà oko wa sáwa lálà. Gbogbo ọ̀nà tó lọ sí gbogbo àwọn agbègbè wa sáwa lálà. Àwọn kan náà là, àwọn kan ni wọ́n jìyà rẹ̀. Àwọn kan ni wọ́n ṣiṣẹ́ rẹ̀, àwọn kan ni wọ́n san ẹ̀gàn yẹn tójú ọ̀nà fi padà wà níbẹ̀. Nígbà tó wá di ọ̀nà tán kọ́ ẹ wo iye èèyàn tó rin irú ọ̀nà yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ freedom irú òmìnira tá a wà nínú rẹ̀ lénìí ni mo fi máa ń sọ pé òmìnira wọ́n Nàìjíríà. Àwọn kan pé àgbà Nàìjíríà o à ń lé òyìnbó lọ pé kóyìnbó wọn máa rúlu wa mọ́ pé àwa náà fẹ́ máa rúlu ara wa. Àwọn kan ni wọ́n ṣiṣẹ́ rẹ̀. Wọ́n ti máa ń sọ fún ìgbà tó fẹ́ ṣiṣẹ́ rẹ̀ wọ́n àfẹ̀sìn ṣe wọ́n á fi ẹ̀sìn kóra wọn jọ wọ́n á fi ẹ̀sìn kó Nàìjíríà jọ wọ́n á fi ẹ̀sìn kó ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta jọ. Àwọn kan ni wọ́n ṣiṣẹ́ bá a ṣe gba òmìnira tá a dúró tá a jọ tí àrùn lọ́ra wa tán lé òyìnbó lọ. Àwọn kan ni wọ́n ṣe náà nígbà tí àwọn yẹn ṣe sáwọn tí wọ́n wá ṣe sáwọn nìkan ni wọ́n wá sáwọn ìran wọn nìkan ni wọ́n ń ṣe dèní ni wọ́n rúlu Nàìjíríà rárá o. Àìmọye èèyàn ló ti rúlu Nàìjíríà lẹ́yìn àwọn tí wọ́n gba òmìnira pé a fẹ́ máa rúlu ara wa. So definitely pé oníkálukú fẹ́
dúró lọ́tọ̀ọ̀tọ̀ náà àwọn kan náà ni wọ́n á ṣiṣẹ́ rẹ̀ tọ́lọ́run bá wá lo Sunday CSI tó lọ sí Sunday Igboho lórí pé ìyà tí àwọn èèyàn wa jẹ yìí ó ti tó gẹ́ ẹ jẹ́ kó ní kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀ ẹ dákan ṣé orí ibú wa ń bẹ níbẹ̀ ni ṣùgbọ́n lóyàtì tí oníkálukú ní tí àwọn èèyàn ní nísìn ìgbà sọ̀rọ̀ làámọ̀ rẹ ó yà mí lẹ́nu nígbà tí mo rí Saheed Òṣùpá tó lọ sí Benin Republic torí ọ̀rẹ́ rẹ̀ ṣàṣà èèyàn olójú olórin tí máa rántí orí àná o ẹ lọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wọn kì í rántí orí àná èyí máa ń sọ fáwọn èèyàn má náwó fólórin má olórin iṣẹ́ tí máa ń dúpẹ́ orí àná ọ̀pọ̀lọpọ̀ olórin òmóore ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ olórin lénìí ẹ lọ wo àwọn tí náwó fún wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń náwó fún olórin ayé wọn máa ń bàjẹ́ kẹ́yìn ni àwọn olórin ó sì máa prosper for instance ẹ wo K1 K1 ẹ wo K1 nísìn ayé rẹ̀ ń dá sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti náwó fún K1 nígbà ayé wa ṣe lọ ayé wọn lénìí nǹkan ayé wọn ti bàjẹ́ tán ṣé K1 wà ràn wọ́n lọ́wọ́ ṣé K1 dìde ràn lọ́wọ́ sí wọn àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí náwó fún K1 Olúwayé Marshal nígbà ìwáṣẹ̀ nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ up to now kódà up to now ẹni tó bá máa náwó fún K1 up to now tó bá padà níṣòro kò ní ràn ọmọ kódà tó bá dé ojú agbo rẹ̀ yóò lè káwọn sọ́jà àwọn DSS àwọn sọ́jà ká lé e dànù because ọ̀rẹ́ relevant mọ́ ó wúlò fún mọ́ ìgbà tó wúlò ló náwó yẹn wọ́n máa kì ẹ́ yóò máa ṣe dáadáa sí ẹ ṣùgbọ́n táyé ẹ bá ti bàjẹ́ ayé ẹ bàjẹ́ nìyẹn kọ̀ọ̀nà ní ẹ má nìyẹn ìwọ́dà ọdí àpàtì ọdí àkísà aṣọ nìyẹn níbo làkísà aṣọ máa gbé ẹ̀yìn ilẹ̀kùn làkísà aṣọ máa gbé ọbẹ̀ ní ìṣesí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin nìyẹn o ìwọ tó bá náwó fún wọn àkótó náwó fún wọn yẹn òun wúlò fún wọn nìyẹn wọn á máa kì ẹ́ nínú rẹ́kọ̀dù wọn á máa kì ẹ́ nínú ábọ̀mù wọn á máa sọ̀rọ̀ káàkiri wọn á polongo rẹ ṣùgbọ́n tó bá ti níṣòro tó bá yí níṣòro olórin yẹn ò ti kì ẹ́ mọ́ kò kì ẹ́ mọ́ ọ̀dà lòkù ọ̀dà pàtì aṣọ nìyẹn ọ̀dà kìsà aṣọ nìyẹn ìrírí táwa ti rí nìyí ìrírí nínú ìrírí tá a rí ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí wọ́n máa ń náwó fún K1 Olúwayé Marshal àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń náwó fún lénìí ọ̀pọ̀lọpọ̀ wọn ti wọ relegation mélòó ni K1 wá rántí mélòó ló tó padà kì mọ́nú wọn mélòó ló padà ràn lọ́wọ́ nú wọn mélòó ló padà ṣe ìkún lọ́wọ́ ẹ wá wo K1 lénìí ẹ wo mílíọ̀nìà ni tí ó bá sì di bílíọ̀nìà K1 ti di multi-millionaire ká má sọ pé millionaire lásán multi-millionaire ní K1 ó ní burúkú owó lọ́wọ́ so àwọn tó sì náwó fún un lánàá tí ọlá rẹ̀ fi débi tó lé lẹ́ni àwọn yẹn ti wọ relegation fún àjẹ́ nǹkan kan mọ́nú ayé owó tiẹ̀ sì ń pọ̀ sí sọ́wọ́ ayẹ kó ṣàìmoore sí àwọn tó gbé dìde lọ́jẹ́ kọ̀rọ̀ Saheed Òṣùpá lọ́jẹ́ kọ̀rọ̀ rẹ̀ ó yà mí lẹ́nu nígbà tí mo rí Saheed Òṣùpá tó lè rántí olóore àná tó lè rántí onírànlọ́wọ́ onídùúró rẹ̀ àná onídùúró tí Saheed Òṣùpá lè rántí onídùúró rẹ̀ àná tí ò wò pé aburú ti ṣe jẹ́ fílẹ̀ ké títí ẹnìyẹn kọ́ máa rán ọ̀ràn mímá torí pé àwọn èèyàn ńláńlá pọ̀ lọ́wọ́ Saheed Òṣùpá tí ó bá rántí olóyè Sunday Igboho pẹ̀lú stage tó wà yìí Ọlọ́run ti kẹ́ ṣùgbọ́n wà máa yẹ́sà kárù ìlà olùlé àdìbà èyí ò ní máa ronú kọ́ máa dúpẹ́ orí Ọlọ́run kọ́ máa ṣèrántí kọ́ máa dúpẹ́ orí téèyàn ṣe àyàfi onílàákàyè mo wá rí pé Saheed Òṣùpá nínú onílàákàyè tó sì lóyà torí pé a ní ẹni tó bá sojú ẹni ọ̀dàbí ẹni tó sẹ̀yìn ẹni tó sojú ẹni nígbà tí a wà láyé tá a wà tí nǹkan kan ò tí ì ṣe wá tá a tí ì níṣòro kódà bí ẹni tó sẹ̀yìn ẹni nígbà tá a níṣòro olóyè Sunday Igboho wá ní challenges lẹ́yìn challenges tó sì dáa ni challenges tó dáa lélẹ́yìn ó máa bọ́ ń bẹ̀
tẹ́ ẹ̀ bá mọ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ó ní tọ́lọ́run fẹ́ mú jáde èmi mọ̀ I know that gbogbo ẹ̀ tó bá ti jẹ́ ní ọlọ́run tó bá ti máa ṣe dáadáa máa expect irú challenges báyìí kò bá wa lójijì tó bá ti jẹ́ ẹni rere tó ń ṣe dáadáa tó ń wá dáadáa láwùjọ be expecting a sort of challenges this kind of challenges be expecting it anytime any day any year tí irú challenges yìí bá wá ṣẹlẹ̀ sórí Sunday wò káwọn kan ti wá wò pé o ti tán kan tán fún lóye Sunday ọ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀ ni ẹ̀mí rẹ̀ ó fi gùn ni ọlá rẹ̀ ó fi pọ̀ ni ìgbésí ayé rẹ̀ ó fi dá ni ìgbésí ayé àwọn ọmọ rẹ̀ ó fi dá sí ni pẹ̀lú ògùn ọlọ́run bí ó ṣe rí rọ mi ti jẹpo mi ti data mi ti mọ mi láàárọ̀ yìí bí ó ṣe rí fún ọ nìyẹn pẹ̀lú ògùn ọlọ́run ẹ máa bá wa tẹ love like kẹsì máa bá wa share love like share love like share so torí ìdí eléyìí mo gbé kudos fún Saheed Òṣùpá o mo gbé kudos fún Saheed Òṣùpá mo tún gbé kudos fún lẹ́ẹ̀kan sí nǹkan rẹ̀ ò ní bàjẹ́ nǹkan rẹ̀ ò ní ọlọ́wọ́ àmọ́ bá wa rántí tiẹ̀ náà sí dáadáa torí pé àlìjàsá omi jíǹsì lè amálì bí iṣẹ́ bá ṣe dáa sí náà lẹ̀san rẹ̀ yóò ṣe pé tó yóò ṣe pọ̀ tó yóò ṣe dáa sí. mo wá rí i pé Saheed Òṣùpá ò sí nínú àwọn tí wọ́n ń fi ojú lásán fẹ́ olóyè Sunday Igboho tí sọ̀rọ̀ wá dé kọ́ wá mọ̀ ti rántí ibi tó ti bẹ̀rẹ̀ mọ́ kọ́ mọ̀ rántí oore tí olóyè Sunday Igboho ti ṣe fún mọ́ ọlọ́run lọ́mọ iye oore iye àwọn olórin tó lè Sunday Igboho ṣoore fún mélòó náà wọn lárílẹ̀-èdè ọlọ́run lọ́mọ iye àwọn onítíátà ọlọ́run lọ́mọ iye àwọn onítíátà tí Sunday Igboho ṣoore fún tó ń donate 1 million naira tó ń fún wa ní 1 million 500,000 300,000 200,000 tó ń donate ẹ̀ fún wa lórí pẹ́fẹ́ launch album ọlọ́run lọ́mọ iye wọn bẹ́ẹ̀ kéré àwọn tó lógo ọlọ́run lọ́mọ iye àwọn tó lógo tí Igboho ṣoore fún mélòó náà wọn la rí ọlọ́run lọ́mọ iye àwọn tí ò lógo tí Igboho ṣoore fún mélòó náà wọn la rí mélòó náà wọn lọ jáde léde ṣùgbọ́n alhamdulilayi ìwọ̀nba wọ́n ti kọ́ léyìn wọ́n ti kọ́ léyìn love ẹ bá wa tẹ love like share torí àwọn tó máa ń àwọn ẹni ẹbú tó máa ń flag program kẹ love like kẹsì máa bá wa share program yìí so tá a bá wá rí nínú ọ̀pọ̀ èèyàn tá expect kí wọ́n fi ìmoore hàn nígbà tí olóore wọn tí ó wà nínú little challenges tá a wá rí díẹ̀ nínú wọn díẹ̀ tá a bá rí yẹn àfi ká appreciate wọn mo really appreciate effort àti ìgbésẹ̀ tí Saheed Òṣùpá gbé Saheed Òṣùpá dúró wàláì Saheed Òṣùpá dúró nǹkan Saheed Òṣùpá ò ní bàjẹ́ láéláé oore rẹ̀ ò ní tán láéláé òkìkí rẹ̀ ò ní tán láéláé ògo rẹ̀ ó máa tàn sí ni ògo rẹ̀ ò sì ní wọmi pẹ̀lú ògo Ọlọ́run ẹni rẹ̀ ni Saheed Òṣùpá mi expect pé irú Saheed Òṣùpá ló lè dúró níbi tọ́pọ̀lọpọ̀ àbá àti ń sá sẹ́yìn tá ń sọ rádaràdá lẹ́nu ibi tọ́pọ̀lọpọ̀ pásítọ̀ tí ń sá sẹ́yìn tí ń sọ rádaràdá lẹ́nu níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tó jẹ́ ọ̀rẹ́ fún Sunday Igboho tá a ṣe bọ́ọ̀rẹ́ ni wọ́n tó ń sá sẹ́yìn tá ń sọ rádaràdá lẹ́nu ibi tí ọ̀pọ̀ èèyàn tó yẹ kán súnmọ́ tí wọ́n súnmọ́ Igboho tí wọ́n yẹ kán dúró lórí ẹsẹ̀ wọn kán máa wí tó dáa tí wọ́n ń sọ rádaràdá lẹ́nu lẹ́yìn awárí Saheed Òṣùpá ó gbé lọ́ọ̀yà dìde ó tún wá lọ sí Benin Republic recently ó tún lọ sí Benin Republic ẹ bá wa kí Saheed Òṣùpá o ẹ bá wa kí dáadáa yàtọ̀ sí àwọn olórin ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó lọ́wọ́ Sunday Igboho tẹ́ ẹ gbowó gbogbo ẹ̀yin tó fún nílẹ̀ gbogbo ẹ̀yin tí Sunday Igboho fún lówó ó fún yín lówó ó fún yín nílẹ̀ àbí ó fún yín ní property ó ṣàánú fún yín nígbà tẹ́ ẹ wà nínú ìṣòro tẹ́bí ń pa yín tí ń pọmọ yín tí ń pàyàwó yín ó fún yín lówó ńgbà náà ó fún yín nílẹ̀ ńgbà náà tí ò nílẹ̀ ó dó fún nílẹ̀ àbí nígbà tó lóye Sunday Igboho ní challenges yìí kí ni ìkúnlọ́wọ́ tí wọ́n ṣe ipa wo ló kó lórí pé ẹni yìí olóore wa ní olóore mi ní ẹni rere ní ipa jẹ́mi náà kó ipa tí mo lè kó lórí ọ̀rọ̀ rẹ̀ ìwọ náà tó bá jẹ́ ni rere tó bá jẹ́ èèyàn rere tó sì ní ẹ̀rí ọkàn ó yẹ kí wọn náà ní eré tó máa sá bọ́ jí ọ̀rọ̀ ẹnu sọ síta kí gbogbo ayé ọmọ ibi tó tò sí wọn á lè mọ̀ pé wọn náà nígbà tí challenges dé bá olóore rẹ ẹni tó ṣe dáadáa sí ọ ìwọ náà ó fi ọ̀rọ̀ ẹnu ó fi kó ipa tó dáa
ìwọ náà sọ fi ìbànújẹ́ rẹ hàn fún àwọn tí wọ́n ń wà burú tí wọ́n mú ẹni ẹlẹ́ni sínú ìgbèkùn ìbànújẹ́ rẹ hàn sí wọn kí àwọn ìjọba location 419 kán lè mọ̀ pé táwọn ń ṣe ọ̀dá táwọn sọ nìyẹn tọ́wọ́ bá lówó tó lè ná tọ́wọ́ bá ní lọ́ọ̀yà tó máa gbé dìde tó sì ní wàá lè tó lè ṣe wọn náà bọ́ sórí social media ṣe bóyá 2 minutes kó o pariwo pé ẹ dákun ẹ bá wa fọ aláàánú wa sílẹ̀ kó o sọ báyẹn wáyé orí báwo èèyàn orí ọ̀rẹ́ rẹ bíi mẹ́ta mẹ́rin tó bá ti ní followers tó go orí ọba tí ì pọ̀ tó ti lógo ọ̀rẹ́ rẹ bíi méjì ọbí ọ̀tá lọ́rẹ́ bíi méjì mẹ́ta ní ọwọ́ àtàní friend méjì mẹ́ta ní Facebook wọn á rí táwọn yẹn bá rí part of it ó ń tàn náà nìyẹn ìpolongo Yorùbá Nation ó ń tàn náà nìyẹn tó bá sọ fẹ́yàn méjì tẹ́lẹ sọ fẹ́yàn mẹ́ta tẹ́lómi náà sọ fẹ́yàn méjì tó sọ fẹ́yàn mẹ́ta ó ń lọ nìyẹn náà ó ń lọ nìyẹn abalẹ̀ iṣẹ́ máa pè ń padà àti bá ti ṣe program tẹ̀wọ́n àrùn program so lórí títí Saheed Òṣùpá bẹ̀rù kíjọba ọmọ gbẹ̀hùn ṣé báyìí ń bẹ̀rù kíjọba ọmọ gbẹ̀hùn ní ọjọ́ sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀rù kí káwọn máa wà àbúkẹ́ yìí Saheed Òṣùpá bẹ̀rù ó náà kọ̀ọ̀kan tó máa dà ó gbé lọ́ọ̀yà rèé ó tún wá lọ sí Benin Republic ọlọ́wù ọ̀rẹ́ rẹ̀ ó nìyẹn ẹ sojú ọ̀dàdé ẹni tó sẹ́yìn o ẹni tó ń ṣe dáadáa lójú ẹni kò dàbí ẹni tí ń ṣe dáadáa nígbà tá a sì bẹ̀ ẹni tí ń ṣe dáadáa nígbà tí a sì bẹ̀ ohun gangan ni lọ́yàtì rẹ̀ pé sí wa ó lè yan eré sí wa ó lẹ́ni eré sí wa ó lè yan dáadáa sí wa ṣùgbọ́n tí ń ṣe bẹ́ẹ̀ pé lójú ojú wa ní ti ṣe dáadáa ọwọ́ adẹ̀yìn wa ọwọ́ àṣẹ dandan irú ẹni bẹ́ẹ̀ ẹ má jẹ́ àkàkẹ́ yẹn gidi ẹ má jẹ́ àkàkọ́ rẹ̀ ẹ má jẹ́ àkà ọ̀tá tó fojú hàn tí ń ṣe bí ọ̀rẹ́ torí pé ọ̀rẹ́ ń bẹ nínú ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ ọ̀rẹ́ ń bẹ nínú ọ̀tá ń bẹ nínú ọ̀rẹ́ mo gbé kúrò fún Saheed Òṣùpá lẹ́ẹ̀kan sí ó ṣe dáadáa inú mi ń dùn sí wàláhì inú mi ń dùn nínú mi ń ṣe ń dùn sí mo nígbàgbọ́ pé inú àwọn ẹni eré ń dùn sí mo nígbàgbọ́ pé inú àwọn ẹni Ọlọ́run dùn sí mo nígbàgbọ́ pé inú àwọn màláíkà ń dùn sí mo nígbàgbọ́ pé inú Ọlọ́run gan dùn sí mo nígbàgbọ́ bẹ́ẹ̀ nǹkan rẹ̀ ò ní bàjẹ́ láéláé lẹ́yìn náà mo fẹ́ mú update wá lórí lọ́ọ̀yà wa lọ́ọ̀yà Pẹ̀lúmi èèyàn dáadáa ni lọ́ọ̀yà náà èèyàn dáadáa ni lọ́ọ̀yà náà èèyàn dáadáa iṣẹ́ gbogbo ìgbésẹ̀ tí lọ́ọ̀yà yẹn ń gbé inú mi ń dùn pẹ̀lú ẹ̀ ní lọ́ọ̀yà nínú kéèyàn kọ́tẹ́kọ́ yanjú òní lọ́ọ̀yà náà wà very vibrant and bold ní lọ́ọ̀yà Pẹ̀lúmi nǹkan ò ní í ṣe ẹ̀mí resources ní lọ́ọ̀yà Pẹ̀lúmi fún wa nílẹ̀ Yorùbá kì í salábọ̀dé nínú àwọn lawyers kì í salábọ̀dé ìṣesí rẹ̀ ìhùwàsí rẹ̀ lọ́ọ̀yà Pẹ̀lúmi tó dúró tó wà ní charge ẹjọ́ àwọn èèyàn wa méjèèjìlá tí wọ́n ń bẹ ní custody àwọn DSS lọ́ọ̀yà Pẹ̀lúmi kì í salábọ̀dé gbogbo ọ̀nà ni mo fi study máa yẹn lọ́jẹ́ ó wà lára tó jẹ́ kí n wá sórí social media láàárọ̀ yìí téèyàn bá ṣe dáadáa tọ́mọ ẹni bá dá ẹjẹ́ awí nínú lọ́ọ̀yà tó ṣe é fowó gbáyà tí kì í salábọ̀dé ní máa yẹn wà ó dẹ̀ púrúfù rẹ̀ fún wa ẹ̀yin ní ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n wà ní àkàtà custody àwọn DSS la fi ń sọ fún wa láti ẹjọ́ yìí pé wọ́ọ̀ ti ń bẹ nílẹ̀ yìí ìjà tí ń bẹ nílẹ̀ yìí they have already declared war on Yorùbá land táwọn kan ń pariwo pé ká má dògúnlẹ̀ àwọn èèyàn wọn yẹn ti already declare war against Yorùbá people wọ́n ti declare war against Yorùbá people if you don't know better it's better for you to know this morning they have already declared war against Fulani herdsmen Fulani people they have already declared war against Yorùbá people ìwọ náà lo ẹsìn tiẹ̀ tí wọ́n bá declare war against Yorùbá people kí ló dé tí kóòtù tó máa give judgment pé kí wọ́n release àwọn èèyàn wa méjèèjìlá pẹ̀lú sọtí àti pẹ̀lú bẹ́ẹ̀lì tí àwọn requirements bẹ́ẹ̀lì requirements tí wọ́n request fún bẹ́ẹ̀lì requirements tí wọ́n pè
sọtí pé owó tó láwọn fẹ́ gbà láti rìlíìsì wọn pé àwọn èèyàn wọ̀nyí wọ́n dẹ̀ kó òfin wọ́n dẹ̀ dá òfin ẹnu wọ́n kó òfin ta ló tó bẹ́ẹ̀ ta lòfin òjù lọ òfin ju ẹni tó pa òfin ju ẹni tó ṣe lọ òfin ju adájọ́ lọ òfin ju lọ́ọ̀yà lọ òfin ju ẹrú lọ òfin ju ọmọ lọ ìyí tó bá fi wá mú àwọn kan tí wọ́n láwọn superior ju òfin lọ sẹ́rù country yẹn la máa pè ní one Nigeria sẹ́rù country yẹn la máa pè ní a good country sẹ́rù country yẹn la máa pè ní Nigeria la máa pè ní country gidi sẹ́rù country yẹn la máa pè ní country gidi níbi tí o ti sí ìbọ̀wọ̀ fúnfin níbi tí o bá ti sí ìbọ̀wọ̀ fúnfin báwo ni ẹ̀mí wa àti dúkìá wa báwo ló ti fẹ́ save títà sọ nìyẹn níbi táwọn ti bọ̀wọ̀ fúnfin tí court give judgment pé go and release these people tí wọ́n sì kó judgment ìdájọ́ court tí wọ́n ti dánù wọn lọ́yà pé ìwọ sọ ti ẹni àwa ò ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì continue láti detain àwọn ọmọ wa under the custody of DSS tí wọ́n detain wọn ẹ wá wo àwọn ọ̀nà detain àwọn ọmọ wa àwọn wo là ń fight àwọn wo là ń sọ pé àfẹ́ lórí ilẹ̀ wa tí báwọn herdsmen ni tí báwọn terrorists ni tí báwọn bandits ni ó túmọ̀ sí pé àwọn bandits àwọn ni wọ́n wà níjọba ó túmọ̀ sí pé àwọn terrorists àwọn ni wọ́n wà níjọba ó túmọ̀ sí pé àwọn kidnappers àwọn ni wọ́n wà níjọba. tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni why tí court máa give judgment tí àwọn kan sọ pé tí court sọ ọ̀dà tó bá jẹ́ pé àwọn náà wà ní right àwọn náà wà lórí right court máa dájọ́ ó máa gbé ìdájọ́ oore kalẹ̀ lórí pé wọ́n wà right now court wá give judgment pé wọ́n wrong pẹ̀lú tí wọ́n ṣe yẹn láti ti àwọn ọmọ wa mọ́lé pẹ̀lú láìṣẹ̀ wọ́n wá kó ìdájọ́ court ọ̀rọ̀ tí court sọ wọ́n wá ní rárá àwọn ní tẹ̀lé kí wá ní essence of pé a ní òfin kí ni essence of pa ní òfin kí ni essence of pa akọ àwọn court kíkiri kí ni essence of pa akọ court a ní court kí ni essence of pa ní judge kí ni essence kí wọ́n kú dismantle wọn kí wọ́n tún wọn ká káàmọ̀ pa àní tí ń jẹ́ court àní tí ń jẹ́ lawyer àní tí ń jẹ́ kí wọ́n tún wọn ká gbogbo court tí wọ́n kọ́ yẹn ká lọ wó gbogbo court tí wọ́n kọ́ yẹn kí wọ́n lọ wó níbi tí wọ́n ti ń give judgment tí wọ́n tẹ̀lé kí wọ́n ní essence kí ni essence of pé à ń lo òfin kí ni essence of pé à ń gbéra wọ́n lọ court kí ni essence of pé à ń lọ complain ní court kí ni essence of that what is the essence what is the essence eléyìí jẹ́ kó yé wa pé àwọn tí wọ́n declare war against wa àwọn tí wọ́n detain àwọn ọmọ wa àwọn kíni àwọn bandits ni wọ́n àwọn tọ́rọ terrorists ni wọ́n àwọn Boko Haram ni wọ́n àwọn Fúlàní herdsmen tí olóyè Sunday Igboho dojúkọ tí ó lékò tí wọ́n terrorize ilẹ̀ Yorùbá tó lékò lọ́jọ́ kìíní àná àwọn ni wọ́n detain àwọn èèyàn wọn àwọn ni wọ́n detain wọn àwa ń tẹ̀lé ìdájọ́ a sì ń ṣiṣẹ́ pẹ̀lú ìdájọ́ a sì ṣetán láti tẹ̀lé judgment eléyìí tí kóòtù bá gbé kalẹ̀ tó jẹ́ tòdodo àwọn kan wá sọ pé agbọ́dọ̀ kéèyàn kan wá lọ máa kóòtù àlùkùrì á lè fún wa pé àti ńlá wa àti ọ̀rọ̀ súnlá wa olùlà amúrì mi kan ẹ tẹ̀lé tọ́lọ́wọ́ àtàwọn ànábì rẹ̀ kẹ́sì tẹ̀lé àṣẹ àwọn aláṣẹ ṣé irú àṣẹ aláṣẹ tí ọ̀tẹ̀ lófin láàmú tẹ̀lé àṣẹ rẹ̀ ẹ sọ fún mi. sí aláṣẹ tí ọ̀tẹ̀ lófin la máa tẹ̀lé àṣẹ rẹ̀ àwọn aláṣẹ tí kóòtù give judgment tí wọ́n da judgment nù tí wọ́n da judge lé tí wọ́n da láyà judge give judgment judge dẹ̀ sign release bẹ́ẹ̀lì àwọn ọmọ yìí ní tó bá fi mú judge ẹ̀ tó give judgment tó mú pen tó dẹ̀ sign release bẹ́ẹ̀lì wọn
pòsíṣàn George ó ju ti DSS lọ ni àbí pòsíṣàn DSS ó ju ti George lọ tí George wá gbé ìdájọ́ kalẹ̀ lórí profession rẹ̀ George is on his profession rẹ̀ ló wà. George dẹ̀ gbé ìdájọ́ kalẹ̀ according to his profession on his profession. Àwọn tí ò wá sí ní profession yẹn àwọn tí ò mọ nǹkan kan nípa ìdájọ́ àwọn tó jẹ́ pé kì í ṣe iṣẹ́ títí wọn ò ní ìdájọ́ kí wọ́n gbé ìdájọ́ tí kóòtù tí George gbé kalẹ̀ wọ́n wá dànù láyà wọ́n dànù wọ́n ní kò sọ̀rọ̀ ńbẹ̀ wọ́n láwọn ò ní tẹ̀lé wọ́n á sì tẹ̀lé ẹ dákun kóòtù wo la tún fẹ́ gbérú wọn lọ ibo la fẹ́ mú wọn lọ lẹ́ẹ̀bìrì pé láìfù wa ò save àwọn ọmọ tí wọ́n bẹ ní àkàtà DSS tí wọ́n bá fi nǹkan kankan ṣe wọ́n lè ṣe tí wọ́n bá gba ẹ̀mí wọn ẹ̀rí pé bá ṣe máa wò náà lélẹ́yìí because alágbára kankan tá a fẹ́ ṣe fún wọn ṣùgbọ́n agbára Ọlọ́run ju tèèyàn lọ ìdájọ́ Ọlọ́run sì máa sọ̀kalẹ̀ lé wọn lórí àwọn kan bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn náà ṣe bí ọkùn máa yè náà orí rẹ̀ náà wà àwọn kan tiẹ̀ ti ń pariwo pọ́n ti kú kiri wọ́n ti ń pariwo bá máa kú bá máa yè orí àìsàn náà wà ìkánú nínú ìdájọ́ Ọlọ́run nìyẹn bí ó ṣe máa sọ̀kalẹ̀ lé àwọn ọ̀tá wa lórí nìyẹn à ń sọ wọn sọ pé wọ́n fi láwà ní pupa sí ẹ̀yẹ wọ́n fi láwà ní pupa sí ẹ̀gbẹ́ àfọláwà ebi ò tẹ̀mí ò ní ẹgbẹ́ mi sí àfọláwà ní pupa o ṣùgbọ́n mi ò tí ìwé láwà ní pupa o àti ìwé ànábì amáwé láwà ní pupa ìmáwé dúdú ìmáwé fọmọ kábàá sọ pé amáwé láwà ní pupa ànábì wé ìdájọ́ Ọlọ́run tó ti sọ̀kalẹ̀ àwọn kan ti bu wà lórí àìsàn báyìí náà ṣàìsàn àwọn tí ẹ̀ ti ń pariwo kú wọn kiri bó ti kú pé wọ́n ti kú ìdájọ́ Ọlọ́run tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ sí yóò sọ̀kalẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n gbógun tì wá gbogbo ẹ tó gbógun tì wá ìdájọ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ lórí wọn pẹ̀lú ògo Ọlọ́run yọ̀wọ̀ la pe alábòsí ni wọn God to give judgment mi ń gbọ́rú ẹ̀rí ẹ̀yin ní ẹ̀wọ̀ lọ́ọ̀yà pẹ̀lú mi nǹkan ní sẹ́mi rẹ̀ ẹgbọ́n tí lọ́ọ̀yà pẹ̀lú mi ń sọ mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Social remedy available to the detainees in enforcing their rights in this matter, setting the tone against the SSS notorious disregard of due process and rule of law. Gentlemen of praise, it has become apparent that the SSS has developed a very terrible psychology of disrespecting the laws of the land, disregard for the Constitution, disrespect for the courts. And this is an affront on our judicial system. This is an affront on the democratic system we believe to practice. And this is an affront on the nation itself. In view of this, we have communicated to all social forces and we are calling on all Nigerians, we are calling on all international communities to understand that we are currently under a government that has been hijacked by stateless entities whose intention is to torture, oppress, suppress Nigerians. And we shall take this no more. These people were unlawfully arrested and detained by DSS. We approached the court and the court granted them bail under the law. The court granted them bail on conditions and the conditions have been met. This also has been communicated to the state security service. But because of their arrogance, because of their utter disrespect for our law, they have refused to release all the detainees. The detainees have remained in a very bad situation under torture on daily basis, sleeping on the floor. We are tired of this. In every democracy, it is very important that the Constitution is supreme. The Constitution is above racism. The Constitution is above every government
ESS must come to recognize in a constitutional democracy. But as I speak to you, the release warrant and the served on the release warrant and the served on DSS as at Monday this week. We have perfected all the bail condition, and my Lord has signed the release warrant. So what we expect, what is SS still doing from Monday to Friday, that you cannot release these people? And what kind of administrative procedure are they going through that they cannot release them Tuesday, Wednesday, Thursday, and this is Friday? This country cannot continue like that. So this country cannot continue like this. This country cannot continue like this. Ẹ̀yin ní sẹ́yìn ṣe gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí lọ́ọ̀yà Pẹ̀lúmi sọ. Ṣe gbọ́ ẹ wo situation tá a bára wa ní Nàìjíríà. Ẹ wo situation tá a bára wa. We are ruled by evil people. We are ruled by evil people. By evil people. By evil people. Wọn kò sí ìbọ̀wọ̀ fófin. Kò sófin kankan. Wọn à lo òfin, wọn à tẹ̀ lófin. Ibi tí wọn ti tẹ̀ lófin. At any time na lè pẹ́ anybody. At any time na lè jẹ́ anybody gbé. At any time na lè fi aburú sí anybody. Tí ọ̀sẹ̀ tó máa challenge wọn nígbà tí ò ti sófin. Nígbà tí ò ti sófin. À ń sọ̀rọ̀ insecurity tẹ́lẹ̀, insecurity láti clamor fún tẹ́lẹ̀ o, la ń pariwo pé there is insecurity in this country. There is àyèbọ̀wọ̀ fúnfin yẹn gan, ó burú ju insecurity lọ. Kí ló máa ń lead sí insecurity? Kí ló lead sí insecurity? Àyèbọ̀wọ̀ fúnfin òun ló lead sí insecurity. Ìlú tó fi bá ti wà tán mọ̀ pé ẹni tó bá ti ṣe báyìí o ikú lèrè rẹ̀, ẹni tó bá ti ṣe báyìí o ẹ̀wọ̀n lèrè rẹ̀, ẹni tó bá ti ṣe báyìí o death by hanging oníkálukú àtẹkẹ́ni ọmọ restrict ara rẹ̀ pẹ̀lú ìwà aburú tó bá fẹ́ máa wù. Ṣùgbọ́n country where there is no law kílẹ̀ expect kọ́ máa ṣẹlẹ̀. Country where there is no law insecurity máa padà ṣẹlẹ̀ ń bẹ̀. That is the result. That is the result. Wọ́n lọ sí NDA. Wọ́n lọ sí NDA. Nigeria Defence Academy. Nigeria Defence Academy níbi tó ti ń train àwọn soldiers. Wọ́n tún wọ bẹ̀ successfully. Wọ́n pa àwọn èèyàn. Wọ́n tún jí ìyẹn gbé ń bẹ̀. What do we expect? What do we expect? What do we expect? Nígbà tí when there is no law, where there is no law, there won't be security. Where there is no law, there won't be security. Wọ́n ṣòfin DSS ò tẹ̀lé. Who is the DSS? Ta ni DSS tí ò lè tẹ̀lé òfin Nàìjíríà? Ta ni DSS? Ṣé DSS sáwọn kan bẹ tí wọ́n superior ju òfin lọ ni? Ṣé DSS tí wọ́n superiority wọn ju ojú tòfin lọ ni? Ṣé superiority DSS ju ojú òfin lọ ni? Níta máa ń gbọ́ ni pé kò sí ẹni tó ju òfin lọ o. Òfin ó ju ẹni tó sí òfin lọ. Òfin ó ju ẹni tó ṣòfin lé lórí lọ. Òfin ó ju ẹrú lọ. Òfin ó ju ọmọ lọ. A ṣèdájọ́ ara wa náà amúlẹ̀. Àwa ṣèdájọ́ ara wa lọ́wọ́ lórí olè yẹn. A ṣèdájọ́ ń bú justice fún. Látàrí pé a ti ń retí pé a máa rí ìdájọ́ tó dàgbà pé wọ́n á fìyà tó jẹ olè yẹn. Àwa amòde kóòtù. Lọ́yà judge wa give judgment pé kí wọ́n lọ hang ẹ̀ by death. Káwọn kan wá fílẹ̀ pé rárá wa àwọn ò ní gba ìdájọ́ yẹn lọ́wọ́ ó ṣe ti ẹni. Kí wọ́n wá release ẹ̀. Wọ́n pọ̀ ní gbòòrò bẹ́ẹ̀ tí wọ́n ti release. Wọ́n pọ̀ ní gbòòrò bẹ́ẹ̀ tí wọ́n kí lọ́pàá tí òbí sí security. Now àwọn ibi ńlá ọ̀pọ̀lọpọ̀ wa náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Boko Haram tí wọ́n láwọn fínúfíndọ̀ àwọn ò ṣe Boko Haram mọ́, àwọn ò ṣe bandits mọ́. Ṣebí ni wọ́n tún ti ń gbà wọ́n síbi iṣẹ́ ìjọba yẹn. Ṣebí ni wọ́n ti ń gbà wọ́n káàkiri wọ́n ti ń employ wọn.
wọ́n ti ń gbà wọ́n sínú iṣẹ́ ọlọ́pàá inú iṣẹ́ sọ́jà inú iṣẹ́ navy kí ni irú kí lè expect ìwà wo lè fẹ́ káwọn èèyàn máa wù irú àwọn ẹni wọ́n máa pààyàn ní àwò lójú títì láìṣẹ̀ wọ́n ní accidental discharge wọ́n á kàn sàyèdè bẹ̀rẹ̀ sí ní bínú wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣé bá lọ ta agbọ́n ta lọ́dọ́ ta lọ ta lọ́lọ́ ìwà ta máa fọ́tá lẹ̀ ṣé ìwà ta lè fi ata sílẹ̀ ẹ dábàá ẹ bá ń tẹ love fly kí ẹ sì bá mi ṣe àpọ́gírámù yìí ṣé ìwà ta lè fata sílẹ̀ ta bẹ́ẹ̀ gbọ́n ta lọ́dọ́ àwọn kan wá pera àwọn repentant wọ́n á pè wọ́n ní repentant Boko Haram wọ́n are those repentant Boko Haram àwọn original Boko Haram tí wọ́n wá ń pè ní wọ́n ní repentant Boko Haram àwọn tí wọ́n wá ń béèrè àlàáfíà tí wọ́n ń béèrè kí àlàáfíà jọba láàrin àwọn èèyàn wọn wọ́n wá ń pè àwọn ní tẹ́rọ́rìsì wọ́n wá ń pè àwọn ní orúkọ tí kìí ṣe ti bàbá wọn wọ́n wá ń pè wọ́n ní orúkọ míì wọ́n wá ń lé wọn kiri wọ́n ń lé ẹ̀mí wọn kiri kóòtù tún wá give judgement pé ẹ fi wọ́n lẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ ẹ lọ release wọn judge dẹ̀ sign judgement ó sign bẹ́ẹ̀lì wọ́n decide láti má tẹ̀lé òfin tá làwọn èèyàn yìí tàn fi tẹ̀lé òfin kí ni wọ́n jẹ́ tó bá jẹ́ pé àwọn original DSS ni wọ́n lóòótọ́ tó bá jẹ́ pé original DSS ni wọ́n lóòótọ́ wọn à kì í ṣe Fúlàní wàláhì wọ́n á rí nísì wọn tó bá jẹ́ pé wọn à kì í ṣe Fúlàní ni wọ́n o original DSS ni wọ́n tó bá jẹ́ pé DSS tó working for Nigeria DSS working for Yoruba people for Igbo people for Hausa people tí kì í ṣe DSS working for Fulani only wọ́n á release wọn but these people they call themselves DSS working under Fulani terrorists. I'm telling you the fact. They call themselves DSS working under Fulani terrorists. Tí ó bá jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ under Fulani herdsmen. These people call themselves DSS working under Fulani herdsmen. Working under Fulani herdsmen. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, why tẹ́ mọ̀ terrorize, tẹ́ ń fi àjì àwọn kan. Tí kóòtù dẹ̀ give judgment pé kẹ́ ẹ lọ release wọn. Tẹ́ wá ti torí pé wọ́n ní kí àwọn tí wọ́n terrorize àwọn lórílẹ̀ àwọn kò mẹ́. Tẹ́ wá keep detain them. Sí custody àwọn DSS èmi nígbà kì í ṣe custody àwọn DSS ni wọ́n wà custody àwọn Fulani herdsmen ni wọ́n wà custody àwọn Fulani herdsmen ni wọ́n wà àwọn Miyetti àìmọye ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ lẹ́nu èèyàn mélòó ni wọ́n arrest nínú àwọn Miyetti Allah mélòó ni wọ́n arrest nínú Miyetti Allah under these guys Miyetti Allah they are terrorists. They are terrorist group under this guise of Miyetti Allah group. They are bandit group. They are terrorist group under this guise of Miyetti Allah group. Mélòó ló wọn rádúró ọ̀rọ̀ ńláńlá àwọn ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ ìtẹ́tẹ̀ ẹni ọ̀rọ̀ ká máa tẹ́tẹ̀ ẹni tí àwọn Miyetti Allah máa ń sọ ni. Mélòó ló ti arrest Miyetti Allah mélòó ló Miyetti Allah tí wọ́n arrest mélòó ló wọn náà arrest wọn ààrẹ nìkan kan arrest náà Miyetti Allah àwọn free àti sọ̀rọ̀ anytime anyhow àwọn làwọn ò free àti sọ̀rọ̀ ká máa para ká máa sọ̀rọ̀ ká máa ta nǹkan oko wájé ká máa sọ̀rọ̀ ká máa rẹ́pù àwọn ìyàwó wa àwọn ọmọ wa ká máa sọ̀rọ̀ ká máa bà property wájé ká máa sọ̀rọ̀ ká máa pa àwọn èèyàn wa ká máa sọ̀rọ̀ and you gave Miyetti Allah freedom of speech àwọn Miyetti Allah àwọn ní freedom of speech àwọn lè sọ̀rọ̀ sí wa anyhow
àwọn lè sọ̀rọ̀ sáwọn sí south west sí east and west anyhow àwa làwọn ò lè sọ̀rọ̀ against Fúlàní anyhow àwa làwọn ò lè àrẹ́sì ká sọ ká mú ká àrẹ́sì Fúlàní pé ọgbà nǹkan oko wájé ká wá mú lọ sí police station àwa náà tó máa detain wọn àlẹ́ detain ni àwọn terrorist yẹn wọn àlẹ́ detain ni àwọn bandit yẹn wọ́n á detain ni ẹni tó àrẹ́sì pé lágbájá ń fẹ́ràn jẹ oko mi o ó ti bà oko mi jẹ́ o wọ́n á detain ni ẹni tó lóko wọ́n á fi terrorist sílẹ̀ àwọn ọlọ́pàá wa máa sọ fún yín pé àṣẹ wá látòkè àṣẹ wá látòkè irú àṣẹ wèrè wo nìyẹn tó ju òfin lọ irú àṣẹ wèrè wo nìyẹn tó ju òfin lọ ṣé bọ́lá ń ṣe ní ká ṣeré ní táwọn sọ nìyẹn inna Allaha ya'muru bil adli ọlọ́run pàṣẹ déédéé ṣé bọ́lá ń ṣe ní ká ṣeré ká máa fọwọ́ ra àwọn kan lórí ìwà àbàjẹ́ káwa máa finá mọ́ àwọn kan lórí dúkìá wọn ká máa finá mọ́ àwọn kan wọ́n ń sọ láti ẹjọ́ yìí pé kí wọ́n òfin restructuring kí wọ́n gbé yẹ̀wò kí wọ́n ṣe òfin kí wọ́n ṣe restructuring Buhari lòun ọ̀ráyè lórí restructuring ṣùgbọ́n President Buhari ọ̀ráyè lórí grass lórí kí ni wọ́n pe ààyè tí ààyè tí àwọn màálù ti máa jẹko Buhari ráàyè láti gbé òfin kalẹ̀ láti pé kí àwọn senators kí wọ́n jókòó lórí òfin ibi tí àwọn màálù ti máa jẹ oko lórí ibi state kọ̀ọ̀kan ṣe kírètì ààyè fún àwọn màálù tí wọ́n máa jẹ oko ní state wọn kọ̀dẹ̀ ráyè fún restructuring kò ráyè láti ó ní kí ni jẹ́ what is restructuring kí ni jẹ́ restructuring grassroots Buhari ó ráyè láti sọ pé láti gbé òfin grassroots pé kán ṣòfin àgbéyẹ̀wò òfin kí wọ́n lọ jókòó kán lọ sí àgbéyẹ̀wò òfin lórí bí state kọ̀ọ̀kan ṣe máa dá grassroots sílẹ̀ ibi táwọn màálù ti máa jẹ oko ṣùgbọ́n kò ráyè láti ṣòfin kò ráyè restructuring kò ní time fún restructuring but ó ní time fún bó láti create land bó láti create space fún grazing for Fulani herdsmen oníkan lọ sí àgbéyẹ̀wò òfin lórí rẹ̀ wọ́n lè ń pariwo kan sí àgbéyẹ̀wò òfin lórí restructuring ó máa ń pariwo kan sí àgbéyẹ̀wò òfin lórí 1999 constitution ó ní ọ̀sáyè fún 1999 constitution ó ní ọ̀sáyè fún restructuring ó ní ọ̀sáyè fún ọwọ́ nìkan lọ wáyè láti ṣe àgbéyẹ̀wò òfin grassroots ní stéètì kọ̀ọ̀kan are we crazy are we fool ṣé bẹ́ẹ̀ lórí wákú tó ni ṣé bẹ́ẹ̀ náà làwọn ọmọ tá à ń ṣe ni gbogbo ẹ̀ tẹ́ ẹ jẹ́ senators ẹ̀ represent wa tẹ́ ẹ ṣe ojú Yorùbá tẹ́ ẹ bá gbàgbọ́dẹ̀ fún wa nǹkan ṣe tọmọtọmọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń gbàgbọ́dẹ̀ fún wa nǹkan máa ṣe tọmọtọmọ ẹ̀yin tẹ́ ẹ bá tún gbàgbọ́dẹ̀ fún wa nǹkan ṣe tọmọtọmọ nǹkan ṣe tẹbítẹbí. wọ́n kíìpù àwọn èèyàn wa sí DSS custody ìkẹ́kẹ́ náà.